Agbolabuleo, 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 agbolabuleo. Gakmo, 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 to. Hey, well, leave my brother. Yes, your authority. But your authority. Lare. Iyo, when now I be me, my baby, my baby, no wrong when he die now. Oh, to not we mail, Ora Muni to another. Cano mama. Oh, where do we make? Mera no to where we are out, you. When it better no walk, he not to me.
Guy, ni wata mawe mata noro. Guy, denu na de ude papa keke vichie. Ukmeme ni agbo ewoguye na. Ya agbo na agbo fie. Ukbime. Anya me dan o ti fo awuno. Aw, claro. We me mo pianoro wana. My Amopia. What do you yini me? Eh. Ya ni jowe bia na wa bia ti bia mo pia. We beg e bia ki pianoro ya gbin aje wo na wo we. We onwenu ne bi egbe o. Onwenu bi egbe o. We mo pia panoro wana. Ni dama. We emi ame kokudu no ki agbe baba. Agbon ene. Erime. Wemera, ivera me, emagbe tu no gbe, agbon yo tone, e baba ga iwu. Mo ya edo e baba no ro wana du mai. Oda me no wote mo ku. Oda me no ewu edede mu e. No, me ne bi egbe ah. Mo ri. Right. Ita mane. Edenu me wo wana. Igbono eyo tone, yagwa lodori Yaga lodo no won. Nya no ti agbe baba iku emu e. Gi wa ni Kenya ya dugbo ne ori ewe. Wa tebo ni no polo no le la ene. Le bu eyi. E ko we ni le. Ibe na ti o tun. E ni ti. Le ba wu. Omo ti. Ari enu teri e ya otore. Ni akata mi je no le. Eno moji amopia. We bie were gbe nanu do piana. Yo. No, agbe wa osuo. Okobo kio osuo. Ta. Oh yeah. Ko lare mogo. Ko. Wa mogo. Lare omo awon ga miru ne. Iwagi no na tebe o mebi mo piano rogwana iwagi no na tebe bogwe baba u Piano zegele manare ni efia otore ote Omake ma no riri ale ibe era megbera o ya ju yime Asua. Toa. Uwe ni managbi na le dona mu megboto. Ikuya je. Ya kuwe ya fia otore. Itoa. Imawe mewe o. Wabina bikina bokina bobini ivi. Wo mo bo uvi. Wo sunu dai. Bina yaki. Nonya menene. Yo ige na wono ri gbege gi na gi me iran wo na ya le wa. Ena wono ri gbo ya ho ran ke gbe. Ina wo na ga be kian se ugbi ma wo do. Ere mana ke nojo ogi deni ha o we irira o wi e o jare mana irira o kede o irira o wi ni te pa wa ri bon ma ko mi na ni we gbe gbogbo odo I ma gbe gbogbo na ni ni o para akin won no mo Ehonmwon no money ya hiyo. Na ruya, chewata mama. Uma bibi wa gwina wa do. Oṣù. Uma rafu. Wa. Rafu. Ide iya gbadu ko sori wo àwùjọ
Non, il va aller, il que non c'est tout. Bon, c'est nan. Ah, quoi? Quoi? Vous m'avez tombé? Non, faut m'aider. Non. Quoi? Mais dès me la wane. Mais ya woni ni ba ere. Oh, ideo. One of my yard and never 1 hour. Oh, what boy, no. Oh, what boy, you can only have an everyone wanted to pull your toe. You made a new way. Oh, everything no way. Oh, my boy, and your pan was passing you, and I know what passing your road. And you know, I know we are about me and a babane, or whether who boy and a babane, a neighbor babane, or Ehonmwon, or little one, or Baba. Anyway, not to me. Mine, Omoku, Omono, Moku, Amono. Omoku, no master Moku, or area, our bomber with him. When I get here, one way here, or when about who, only one. Mammy, Nija, when you are calling Nija Sirata, or to attend no kitty kitty. Who don't know Catty Catty. I don't know whether or not. Mama can marry, and I who ye, a baba, I will make your one. Yaway, ma, I damn heaven or Tony. I damn you. Call me. What's your way? You bring me in. Mọ́tà mọ́ rẹ̀ èmi ni ìhàn rẹ̀ mọ́ náà wẹ́ẹ̀ ọgbọ́n kòkòrò ní wa tí ẹ̀yìn ẹ̀wọ̀n. Iye ẹ̀wọ̀n ọwọ́ ẹ̀wọ̀n lọ́dọ̀ yìí ó ń wájà àwọn ọ̀nà yìí. Lẹ́yìn àwọn rẹ̀ wọ́n sún mu. Mímú ní àwọn ọ̀nà yìí ẹgbẹ́ ìzọ́sì yìí ẹ̀tọ́. Wọ́n mú gbọ́sùn mi. Ige eji woku osina mi bo e na so no e mo bo hun Ige we mo ejo pe go o he mo o ma o ga ba mo me ho e ko igbe no mo e ejo ku ni we mo no yo pe kinu we je o ku ni we mo Women gbe wa Ige yin we me mo je ogonu ku bijo me o je ku bijo wa ogonu ku ma o Ige we mo e Ijo ku ni oni ri no je abo we na hia egbe na mi ewe koma no result say mo ya ta e ba kan ya fi wuli Ige e ma be azo si ana yun ta je Ige eye ku e wi kale o me alu ga je Ijo ku ni we mo no yo ni ri omo yo gba je o ona o we kan Ijo we kan na o kan o ga bono ya tu mera o ga bono ya tu mera go na e ke pe temi na ni Ije la wo go me gbe na me Ije ku me gbe na me ku ani ayi we mo ya mo je wa go na me ke wala mi e o Ye wa ta ese. Do ma ro no yun o dan o tun an kan gugun. so ha ni kama we iga wiri gbe ye heme e o mo bu nu e wo wana o jani ajanu e wa bere Mama. E to yin o. O we na gbi. Agi ano ti mu e o mo we gbe ti mu wa ima oni mi o iga wa mi upo gbigban e agbuwa Ye ya ta wo ma. E ata o agutu agun kan say. E ko se mo bo e tu webe ma o e tu webe ma unyi me dan we wa gu e o se gu mami oto na iwo ya awon do fun e wo e iwa ero e ya bo we na ri. o ke de no hiwo e gbowo kan e imi ya awon mira e gbowo kan ya awon mira Bo ti na ku le ri. ku emu Owo la re ye. owo na je ai
enu ati yegbe wa ogwe raje le ku emu e ma na gbegbe also aje iko Ué, tá bom na imagem, vale? Ah! Chiquitão. Mama. É meu. Your madam waka no ya tota. Tota moga ni mo bia no tota. Oh. Ella me la mueve. Ella me la mueve. Ella te cuenta. Ella te cuenta. Ojo ni alguien. Ella te una llave. Ya no llave. Ella ni cama. Ella va a te cuenta. Guarda. Ella va a te cuenta. Ella te cuenta. Guarda. Ella te cuenta. Guarda. Pero ya cuenta. Guarda. Guarda te cuenta. Guarda. Guarda. You don't know what's happening. Tell me no women. What no man around here. Uwe, hang out with me. Don't worry with me, man. You guys now on your money. You guys don't want to go in. Hey! I'm a wonder. David! I don't want to go. Hey, what's up? You're there, you're a ball. Who got your ball? Better not me. Hey, okay, I'll ban a lawyer now. Agua. Ìwé yìí mo ya lewo na. Aga be gbe. O, la roko na. Wo we no me unu e. Wo we no unu e. Ijo ti ewe e. To be enu ki ku oloko na, to be enu ku olo. Ki se. Ye? Abon me sese. O, ege no pe ra niki. Ege no pa niki. Ege nu pe ma mo ya nani a. Gbe mo ya nani. Ije gi ro. O bi gi me ba mo. Ori obi. O ma be ogi magi egigi mapa. Egigi mapa ni megigi ku enia. Awe wo se no. E ma ya ga ru da no pe gugu ka yin pe. E ma ya ga. Never sa. Then we wa se na. E ko wo lo wo na. E ku wo wa popu we na. E ko wo popu we. E ku emu. Nu we na wa ro bi me na. Ni be we ni me no we. Amoku. Omo. Agwa no agomoku. Obi me no ko ni. Ọ̀pọ̀ ma wà nínú ìwé ni tam wo ye ni tam awe iṣẹ́ ki wo no lo ni ye mi no wa loko we oni me be wa mi no ri we de pe na ki ye mi no ri we de pe wọ́n no se o da we o wa fi ọmọ fi a wọ́n fi ọmọ fi a ni o se o ga na fi o ta ye kwa no kwa so ma ani pe mi no kuku wa o za ma ari aruru mo ba ka mi na wa ka o mi me amani ọ̀pọ̀ ma no we ki age Boy. Ọmọ jẹ́ wẹ̀. Kọjọ́. Ọmọ jẹ́ kí. Kàkàbọ̀ ìwà àwọn. Ọmọ jẹ́ mẹ́gí náà. Ìwé mímì lọ dalẹ̀ gbímọ̀. Àbí ẹ̀mí ẹ̀yí. Ikú iná lé eke yìí o. Ikú fẹ́ yọyọ gan. Àwọ̀. Ìwé yọyọ gan. Àwọ̀. Sọ̀kan o, ikú fẹ́ níyàwó jẹ́. Amami awuya yanyo owewe lupa gbege ma be we ya legbe oge uwi ni na ti ivie na o ivie ni we gbe mi awa se we me wa munu ki imade we mo Imade mo iba mi evese. Iwa pupo. Uwe na wang mi no. Bo ye.
Ujele una tamamego vi equalitie. Yaya mu gari edo. Ina dokpa mu wogerabe. Ogi jeme. Ina dokpa mu wogerabe o. Ina dokpa mu wogerabe bae. Wewe enyogo ifio. Ya ifio ya mama egbe ya o. If you want to own any, you walk up over with Amayo boka wenu to yo boya kame. the Mexican Guinea, or Mexican, you book coming to the account. Ama, tomorrow again you bucket and you bucket, ma. Oh, agua. And me get a bum. Oh, Yes, you the back video. yeah, well, you have now. Hey, you bucket, ma. Oh, agua. Hey, you bucket, ma. You, well, you bucket, ma. Do you come in? Go back read the channel. Papa not alone. Let me have work for me. Papa, give me my tool. You know what work. How do you my way? I walk up bully. Okao, book about booking the books. I don't go out. Oh, other way, I saw a video. Pretty answer, I'll say. I want to be. Papa, you look at Papa. So, my one who get over. Why when you were a boya coma? Toma, oh, now about when you were more. Did you love who bring it on here? What did you love? Sorry. Who not the bad in the Etana? Let me see the yeah, this is yeah, I will walk with that. Where were your mother? Now, when you need me, yeah, guy. What one? Is a loud one? What one? That will never have a grab up. Who may have what one? No, that's a man. The women we are dead. Yan now, when you go. He's not walking over the no more. You know, you're doing of yes, sir. I'm not doing it. You're quite a weather. I walk only a lawana. Ugiatanayi, aboko koni lama. I may not hear you what. Why are you going when they can? One tabe tamo aboko koni. Then you know why? Then you know what is your option? Papa, what are you doing? Before you go in, Mama, you know about when you know is that what is your that Papa? That was it. Bege wawe. Bino waje oye na mere won ogi. Umusegbe. Gbegbo oweji na ni an. Ime na mi omo gbogbo eze wa mi wa. Meji una. Ijugbo. Eni mabugbe. Ya wa yori. Iwa dawe ji. Ya dawe ni yahu e. Igwe gbe adi, igwe bi do dawe, igwe gbe yahu, igwe gbe adi do dawe, ri ka wa awe. Mu da umusegbe. Yes. Bino ji we na ogbo. Ajo agwalo. Ni we na edimbu. Akalu we akari we. Eni bugbe. Obi. Oni jioko. Bino kiwata. Ni makari tu we mawede. Ya mimi We bata. tamane. Tamane mae tamane. What
TV gumi. We say. No. Iviena. Ave okamuba. Always. Wa muti o. Onu na bo. Ali. Oge niki. Onu na. Wa muti. Onu na. Awo konti we o wa lo nu na. Me wa mu viene ali guru oni iviere ne. You know. We say. Yes. And where are you? If you're famous, you are ready to. Yariwa. Mo segbe. How to talk? Yari. Wa. Sana mero ni. We ra wa mero kakabo. Yeah. Yes. Yeah. O wa ma wo we. O wa mo. Ivie ni vie wa no. Ivie re ni. We say. Ivie wa. Obi àgbò ẹ̀ máa kú gbòòrò ẹ́ o fẹ́ wá dùn láti níbi wà á dé bí wọ́n jẹ́ wà ní àgbà má gbé ní ààrẹ. Náà. Ìyẹn jẹ́ Mo wọdé. Wẹ́nu bọ̀ wọdé. Wẹ́nu ọ̀rẹ́ ìkòkò wọn mọ́. Wẹ́nu ọ̀rẹ́ ìkòkò wọn mọ́. Fúnta. Ilé náà ìwé nínú wà lọ́wọ́ bí ọmọkùnrin. Ọmọkùnrin ẹ̀mọ̀. Nánà mi ò wù ẹ̀. Ikọ̀ ọ̀gbà akẹ́mọ̀ ọmọkùnrin náà mi ẹ̀rọ ọmọ èmi ní mma lọ́gbẹ́ mi lẹ́jà sí ẹ̀mí mi náà bí ajá o. Dẹ́nu ìjẹ́kì náà. Dẹ́nu ìgbàjẹ́ ìtàyọ̀nù náà. Dẹ́nu ìjẹ́kì. Ilé ìwádìí ọ̀tọ̀ nìjà kó wá tó kó ọ̀sẹ̀ ní à. ẹ wò ekele wẹ̀ gbọ́dọ̀ otu ẹ̀ máa fẹ́ mẹ́ buda mẹ́tẹ́rì àgbà yà á kú yóò kúrè ẹ́ ní àwọn gbé yà kókó rẹ̀ láì gbé o má ṣe rẹ̀ ẹ̀dẹ̀nà owó kó gbà ní bí yọ ọmọ ẹ̀ òdìbò ẹnu wà gbọ́ ẹ̀wọ̀ ẹ̀ wọ́n má kí ṣe rí à. Ẹnu wà gbọ́ ẹ̀wọ̀ ẹ̀. Sọ̀kọ́ jẹ́ náà wẹ̀ àní ọwọ́ ìmọ̀ràn nígbà tá ẹ̀ dẹ̀ náà wà tá nùgbẹ́ wà tá náà ẹnu wà gbọ́ ẹ̀. Sọ̀kọ́ èmi nù wà gbọ́ kíkọ́ wẹ̀ náà ni ọwọ́ mi ẹgbẹ́ ìyòrí gbọ́ èmi ìyá tẹ́tẹ́ kọ̀kọ́ náà wẹ̀ ọmọkùnrin ọmọ. Àwọn náà wọ́n. Erika ibi kana iya kujo kure iya segbe wo segbe obore yaki we wo give away wo all wa sezo yin ifa gbe e ki agbanu wa ibi te ma yaki wa fọlọ mi na kwa wo la wo la wa emi o ogbe na lota la wa se Ni me la wa se Ọlọ́run gbe ki atajo okeke agae deba moko ba mono deba moko ya mo wa fọlọ mi na kwa na okeke ma so pa me tan wene okeke agae deba moko mo to deba moko ya mo wa ye Seno li oku. Ena biari. Ira buya. Buya do ira buya yo ka. O seno li oku. Wa lao. Wa so bon le no mi kina li oku. O wi ewe mo. Ben noe. E ko lo na. Agboya. Ko baba. Degbe no na li oku. Baba egbagbon la ona opa le ba se baba ko ni oni ri ene ni na ga Ehonmwon baba ko ni we mo eno ogun ni oni ri eyo wa na oba ogun na miewe amie onye mi ga se me no baba ko ni wa we mo ni ki baba la gu me mi bi ere la wo wo ile ka oge bi agbola wa ko to mo se bori e ogun ni we mo imo bobo i egbere ro
Fala wubu. Iro. Wa gili me me apo o kan gili wi edu ma le ba lo ya wo wa. Nkina ani. Wa se gbe. Awori ya ati wona. O ma ka ga finya yake. La o tu we o tu me ma. O ta ba. O wa se gbe akedo le mi. Yo se gbe. Mo lo furu ma furu we egun we si. Se gbe ni we cha mi ma. Bo sunu we gbe ni. Iya ko. We wa pa mare o. Enu we ja. Ko bari. Ti mama e lo ko se we ti ma e. Baba la wo. Wa yi ko e ra ni. Wa na ru da wo. Wa e mo mo pa e ki ai. O se ni ya yo ko se. So ni apada. La je la wo. Inyapa ya la ya ni o ma we ni ke. Do mo na. Ma do de ba yi ya o ba la o. Ata ma geri oku e ko. Ata me ni o pa. E baba ga to ta mo na mi o be la mo da o. Omo be ye. Wa ta ni. Owe ono mo mo yi eke. E be ye je pa na be. O ga le yin we na se ti ni se. E je u ta ma o. Gbogbo aya re. Oh. Then. Dem no ke no we ta o ma ta o si ai. Owo kuku no ya fi oboji na. Owo kuku nu. Igbifi agbele. Ope awa nya kan da e owu. Oga gbe mu bia. Owu. Oga ge yo eme. Owu. O bi be wi ya ya ri. Ije o me aluga. Ije o me aluga. Joba ku na. Owa ko na ko. Ije. Now. If you are married, Ti ranu to ti meno do. Mona ifono heze bitma. Bagado anu. Ina ko ki sakana. Eso, ibwere nu jena. La yo asele. We ibe go ti meno do. O se ti ranu. Jimmy, o salobo ami. E o bo wona mi o. E mo bi ohun je, ari akwa kian ibwere ba. E mo be kinu be ya bize. Mama we, amore to wi hia omo. Mama we tinya we awulo. Awa se. Esa gonu e. Nani? Owiwe na. Mi age ke mi kan jo hin na bia. Na na mi we ye no mai lagun fo na mo biawa o. Nani, imo bobo. O mo bobo o. Imo bobo. Ngwa mo bobo. Ije so e. Eri omo gwe, eige gwe, ni gwe omo gwe. O bo na ri ni me ta. Ei meme. Ei mo we gwe mi ta. Ikata e mo ri owo dana. Iwe mo ri owo dana. Mo ri owo dana zagegbe. Uwese. Abom. Bula wana eja opule. Betu bia mo pe ya. Bi wa ga bia. Nene. Oni no toma we. Any kai, ni just go tell you. Oh, what out of all. Good down, try to you one yagwa. Oh, go neku wa, but it's we ku wa go ati wana.
na yo yo hai o wa ta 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 fu no say so ai awa yo ta mu we uno me o ma boy ti ma gbagbe gwale ima we here bag you where you tell papa o ke ma na gbe gbogbo here ano de ni ye ki ma na banu wa o here banu wa ni ki ya mi o e be lo tala ti le ma fo na ile owo gbagbo o mi me bẹ́ẹ̀ kí ṣe náà wà ìfà ìkẹ́gbẹ́ wa ni fún wa bẹ́ẹ̀ nínú wa lóòótọ́ ìwé yìí ju wà ẹ̀rí ẹ̀yà ara ṣe. náà láò fún wa bẹ́ẹ̀ láò ẹ̀dùn mímu ní sàmàwẹ́ ẹ̀dùn mímu ní sàmàwẹ́ o. wà ìfà wà mí o. ẹ ọmọ mi ò wẹ náà ni iṣẹ́ kí ó ní ẹ̀. ẹ mọ̀ àwa iṣẹ́ kí wọ́n fara gbogbo náà mẹ́rin náà gbé rí ọ̀nà orí ẹ̀kí inú gbẹ̀ máa mú gbẹ̀ ìmọ̀ àgbà bí ó gbé ṣe fọ́pá ó kẹ́ mọ̀ náà gbé ṣe kí gbogbo lọ kí àfihàn ẹ má ta. Sọ pé ọmọ ìwé ìwé pé bí sí wọn pa lọ ẹ ọmọ kí ó lọ ṣe ẹ tún lè kùnà lẹ́lẹ́ wù wẹ́wẹ́wẹ́ owó ìwé o owó náà mo ṣẹlẹ̀ o ẹ ọmọ wọn tàbí lẹ́nu tó yọ ẹ. Búyáwó wáwé wọn. Kí màá bẹ́ẹ̀ ràn pọ̀ nìyẹn ní màá bá a sí. Ẹ̀wọ̀n. Yín ló orí ọlọ́nà owó ni ó lè ní Yorùbá nù. Wọ́n yóò wà ní ẹ̀wọ̀n yìí à. Ẹ̀wọ̀n náà wẹ̀ ṣe. Ẹ̀wọ̀n. Wọ́n bẹ́ẹ̀ nọ ṣubú. Bẹ́ẹ̀ wọ́n náà nọ́ka ẹ̀wọ̀n. Sọ pé wẹ́wọ̀n ẹ̀ nìyẹn. Wẹ́wọ̀n ẹ̀. Bẹ́ẹ̀ náà gbọ́dọ̀ wá ìrìn ẹ̀sẹ̀ náà. Wà á lè lè à. Mo mú ọdún ẹ̀ wò. Mo ní gbàmọ́ náà ẹ̀ parun dẹ́rùn. Gẹ́rẹ́ ṣé gbọ́dọ̀ ìmú ọ̀rọ̀ pa. Orí ọmọ ìgbà máa pa mi pa o. Iye ẹ̀rọ pa wọn. Ukino bana ebi ore babe wewa ogwede gbota imami elaye wera no pebo. Ukino bana ebi ore babe wera ogwede gbota imami elaye wera no pebo. Wiro alo zowa ise. Ukino bana ebi ore babe wera ogwede gbota imami elaye wera no pebo. Ukino bana eri ore bare wera ogwede gbota imami elaye wera no pebo. Ebulokotuwebe emodo ebulokotuwebe emodo ebulokotuwebe emodo ebulokotuwebe emodo olato. So abanupọ̀ lórí ẹ̀yàtọ̀. Olato. Ẹ̀tọ́ ẹ̀bánupọ̀ lórí ẹ̀yàtọ̀. Olato. Ẹ̀kínú bánupọ̀ lórí ẹ̀yàtọ̀. Olato. Ìbínú bánupọ̀ lórí ẹ̀yàtọ̀. Olato. Ẹsẹ̀ ìbánupọ̀ lórí ẹ̀yàtọ̀. Olato. Ọwọ́ rẹ̀ bánupọ̀ lórí ẹ̀yàtọ̀. Ló máa ra ọ̀rẹ́. Bí ẹ̀ náà mi ò rí. Ìtọ́ à, bàbá ló jà. Gbé. Wọ́n lọ ọ̀rẹ́. Fẹ́ ṣé bí àárẹ̀ mi náà kí?
Why will you come away? How na vie? Où est boy? O vi me. Dime. Mo sonu. Hein? Vi la vie. Eh vie. Amo se me ya gele. Ya woni lele ya ko ya wa le. Ya mami ya lele me ko. Ni awo sonu. Ya no gbodo eki. Uwa, o no gbodo o. Uwa, agwa. O no gbodo. Dime. Eh vie. O no gbodo. Wọ́n kì í wẹ̀ mí wẹ̀. Dẹ́gẹ̀ wẹ̀ ahẹ́ mi. Wọ́n sẹ́ra ahẹ́ mi rì mí. Iwe mi wẹ̀ kàkà bọ̀. Wọ́n sẹ́ra fi mi ní ìwé díẹ̀. Wọ́n sẹ́rẹ̀ ògì ẹ̀ láyìn mi gbèrè. Wọ́n kẹ́ ìyàwó ọ̀nà gbọ́dọ̀ ẹ̀. Ẹ̀fíẹ́, àgẹ̀mọ̀ àwọn máa àgẹ̀mọ̀ àwọn. Ní àwọn olùgbẹ̀gbẹ̀ yẹn kù, dọ́ agúnmẹ̀kù dèrè ọ̀nà. Dọ́ agúnmẹ̀kù mẹ́wàá mẹ́gẹ̀ nùgbẹ̀. Igual even una vez ni amo me ni amuna. Even una vez mo vive. Que mame toca ma. Que mame vive. Ọmọ no ge, ọmọ ne gbero wa. Oh ime, que mame. Ni toca ma. To yo. Ya toca pa ma we. Ohana ona de demwe ope apa eke wo pa ni ama mi omo bie pe ni awon igbe Nami mo ti ewe rude hotel ogo tun ni no ro pinze na we do ta mo tun na dion mu ka ma ewe oto ni wo ni maya mu gbo ha Uda oto ni wa roto wa reva video Kile ne mata. O toni na ifiese. O bue be yiyone. Ya gwegwan. Ya ka ma runda. Yen se de ogwe yen ma mu gboso do. Ra o to no re o de zulu bori. Ija. E wa no wa no wa ko bezenika. Ya ta ma e mo ma mu me runda no ro disi o kan we den ma lo e fa ma iwe. Abegilo na wa pe na wa ya mu gbose ni nia. We are worried you call your ban. We are giving all ya why without when I am bossy. E want to tana. Ya gwegwan. Are do bo me we yon giome. Mami akama. Owo ni yamu. Nami. Wa ka mai. Una ve do bota ba ma na kue. Una lo are no ma zeyo. U luizao. Ha. You no 20 je. E bo gwa la rere. Di no sorry zaure na. Iwi ga gwegwan, ma sorry zao. We gi me gwegwan no ka ma yin. Yin o teme seri owe. Emaka, emeko na amaka dama ya tamai we ihia luto ni. Egege we ya moni lo e. Ti aya mu gbokeka. Ni ka ma we. Otun ni. O me gbo ti gbe. O ti ka ba hu yen kue. Ke we wo kan ni zawe no. Ti ka ma yin ko oteri me. Ebe ni ri me biyen. Eri obi me. Egbe we me. Ha. Ya gwegwan. Gun gwegwan na. La gie o. We kera aneko we. Agua o, obele rafo
ezenoga gbomo elele agu agwa when agboma na onu oyi oge obi enoga gboma elele agu ebebe Kakabo ona do gini ma do gina gboya fefe sige ni se sawe se ke iwa kamawe ikan wa samai we mari we e o ki agba won kakabo ruda awa ya ko wo hari oge ni wa le we mari we o ki ko won do na je e wo la mari we gba se lo we do ami we lo we do ami o ki ba le le ari wa e yi mari ko pa ko ye ise ti gogo sawe se inka baboya baboya ile agboya kogo o ti me ni alaja na ogwe ya agboya kogo wa ije wa bu wa
Alibi no je we we. do tama we nuda waya wa yi mejo. Nuga yi mejo nuda tume asakwa ka bo na ya gbe tu. Me ma yi we. Emi yan wa sulu dam na me ke nu gbina ke ladina. Ke nu gbina ke le na nia. Imagine nu wa lao. Wa yi mejo. When me wa ku me bona nia ije ni wa o wa te o popo nya bi. Iya ya gba me nya wa ni. Beje pa o wa ri papa na gba fa e opo e. Na we do tu ma we. Di ma yi we jo. Mama bi yi we jo, marry set yi we jo. Wesi wana ma. Iye ibi ni wa ri le si ya marry the wa yi. Na waje na ovin agwali dagbo. Ati so bi so ni ka o. Ovin agwali dagbo na jina. Ogyo ya na ogyo ko no. No bi wa mo bo we na jina. Ati me gwali joy. Ka la gbe do pa. Oma. Ovin ado do. Ta me ije agwali do pa do ya bi won. Alibi no je we. Nami. Suene. Ni ya wa watasi. Ni ma wero. Awe ukani no ko gbe ni no ha te beri ehun. Go be ti gbeji. Iyo wo bu egun aba mi han. Ogi sie na re. Awo mena ga sema ya goge o. Soy. Bi aseti ava biwa o. Gbomo. Ewu no. Ewe ni sun oti wo. Wo ri si won re na wo ri si wa la so iwo egbe na. Agbo ma hu ga si won. Nami. Pipi yo da o mere. Nami. Oge so enagi ma? Mwana gwalo tiri no wo ti ande ho. Mama mi egwe kodo no riso bomu. Ogwa mi o. No ya we ba kan me tuti na je na he. Ohun no ko mo so le ga wa. Afia ma fi me. Ima gie na me. We dai we ma gie nu we je na. Meme. Ima gie ba se ma gie ba. Bi bio mo mo ho. Wona be dem. We to bu we ari ka ka na me mo na gie. Ijo. Edeni uwe ya we ni wa mu jo mo hun. Ijo. Okporo wu no fe no nyagwa. Unwi ye no kporo ya gwa lo. Me be ye o ki me gwa lo bo. Joni se we won se. On se. Magbori e mo ma o, magbori e mo ma o. O pa me no kwa no. Eze no ga gbe yo wa o. O pa me no ro wa kota o, we magbona ki o. O se gbe no, e mo bona ri la yo. Eze no ga gbo ma o, elele agua o. Obele ga fozi gone o. Einaga inyao Pano wakiani nuoyoge o Ezenoga kumao Elele agua o Wena gbomana nuoyoge o Obiye noga kumao Elele agobegbe Wena wakiani nuoyoge o Ezenoga gbomo elele agua Wena gboma na o nu oyi oge o Obi enoga gboma o elele agua bebe Ewon Opo iwo riri kwa bonanya Abo
Gungwa. Papa, il est déjà arrivé. Et on va revenir. On doit bien la taille. Ni qui arrive. Ok, c'est quelqu'un qui a tout dit. On va revenir. Hey! I have a new banner from the radio. And I went to go at the Babanula. Do I make me now? John, and I'm here where I'm a unique boy. Oh, and you are on how you're ain't no becking or weak. Any no sooner. Umaka borre ne watabo. Where I said it told me. Irugayo. Eri ayo ma odo kura. Iga kwekwe iri ayo ma odo. Ge wa o. Akugun. Irugayo uga ri owa. Wa ri owa. Ya tama e. Eno sunu. Di no tama e. Kuma tama e. Wo se ti mi ene de. Ya! Dahian, ya you know tamawa. Tama. Oh, wọ́n wà gbọ́ ọmọ. Ẹ jẹ́ tamago. Abo. Ìwọ riri kú ọbọ nìyẹn. Abo. Oriri kú ọbọ nìyẹn. Oriri kú ọbọ nìyẹn. Baba. Ehonmwon ose. Ebiege yivie nzema. Wo sunu na vie wo bue. Baba. Ona mi ewe ikpia ya ni ri owo me wi yan ari me yowa. Zeba me. Eya wa wulo. Baba ona gbodo mehin a. Abo si me ya ge mehin abo e. No gbodo. Abo si we ni gi oni ti won ma ni. O tuni ya ni ka gbo won. Eni o ma ni gbe. O keke. Ina ya ko. Wa do re ni mu gbe. Do pe are. We ya do bi o ari mi ni mi lo mu gbe. Ẹni tí ẹran pè á ní. Ṣùgbọ́n a máa gbé ìmọ̀ràn wékè. Ìkẹ́ni díà. Baba, gwale no au yo. Agmo ige me bo papa gwale no au mana gwale no au igbegbe mewa. Ya gbegbe mewa. Baba. Ugbe. Ebi ti bi we lo ni. Dan lo ni wo mo ni kaka bo we mo. Emi no tanyi. Emi bi ti gbe ni yo ni da. Usanu gazi. Owo ma keke no wa. Ga di gbegbe wa. Omo no we gbe we lori abegedegbe no mo ja usanu gazi. Wọ́n gíà no gíà bí wà gbé ọ ní gíà gíà wẹ̀ no gíà kékèké ọ gíà gbógbé ní ma sẹ́ níyà gbẹ̀ ọ gíà ẹ̀mí ni ó dúkú ẹ̀gbọ́n yẹ́gẹ́ mi mọ́ níyà gbàlọ́ tẹ̀lé ọ̀sùn níyà àfiwé mi oge nuna tàbá wẹ̀ ǹgá dé gbégbé wẹ̀ wá ẹgbẹ̀ wẹ̀ gbé ìgbé ìlú lọ́wọ́ ẹ̀gá ẹgbẹ̀gbẹ̀ ọmọ akẹ́kẹ́ ni wọ́n mi gbé kọ́ ìlú lọ́wọ́ Dawa o salobua o guyo makeke no ma to bo edi gbegbe wa sakaro salobua ebe no kwa kan je odo eita wa ya gwalo toy mo
Saturday, what's it? We be tawa gbogbo àwọn tó rí ẹgbẹgbẹ. Sójà. Ìjẹ́gẹ́ yàwó ebe sórí ẹ̀ yà sí ọ̀wà. Yà wà sọ̀rọ̀ wọn. Àwọn akéèké ẹ̀kọ́ yọ̀. Ìyọ́n rà mí sí à. Bàbá ìrè. Ẹ̀dùn pé àyàgégé mi ò yọ ọdún wèé wọ́n wà. Ọmọ yìí ká ìkóró ọ̀gá yìí rà mí tì wẹ̀. Ẹ̀yẹ́ wà nù. Wà á tọ̀. Dọ́mọ̀. Ìyí rí ẹ̀bẹ̀ nù. Ẹ̀wù. Inú wọn àìwò gbẹ̀ kí yàn án. Inú wọn àìwò kí nínú ilé rẹ̀ náà ìyí ẹ̀bẹ̀ nù. Ẹjọ́wé abẹ́rẹ́ ọmọ àwọn ẹ̀sìn. Làwọ̀. Èmi nílé bà. Ọwọ́ ẹ̀rù ni wá kàn ìdí òwà mi. Òbí mẹ́gẹ́ ẹ̀ ọmọ. Ìpè akọ́pìà n'ore mi ìhìn àríyè. Ọwọ́ adìyútọ̀ ọ̀wọ̀. Ẹ̀wẹ́ ẹ̀wù gífà. Ọ̀yàdé ènìyàn sùnú ìmá ẹ̀. Àyíwé dòwó tọ̀ ìgbàlùtọ̀ ẹ̀. Ẹ dòbọ̀ ẹ̀. Ìwà àzìngbé nínú gun àpòkẹ́kẹ́. Èmi ya fẹ́fẹ́fẹ́ ní ọ̀nẹ̀. Ìní ọ̀nẹ̀ sí. Ṣùgbọ́n èso pẹ́rọ ọ̀nù kí á mú wọn bọ́ zọ́. Lárí ò wà. Bú ọwọ́ kan ya náà ta. Ọwọ́ kan èmi ya fẹ́fẹ́fẹ́ ẹgbẹ́ àná sí ẹ̀ yìí. Ọwọ́ kí mẹ́. Bọ̀ kan rí wà ya náà ta. Ọwọ́ kí mẹ́. Ọwọ́ kún gbẹ̀. Ọ̀gá sí ẹ́. Ogun ẹ̀. Bọ̀ kan rí wà. Èmi ò bẹ́ẹ̀ rọ ní ìyá òbíà. Ìyá náà wù kàn ó ta. Ọwọ́ àfọ̀. Ọmọ wẹ́sì. Mo ta ẹ̀. Aseke ọ̀pá náà bù ẹ̀ ọ̀ ta ẹ̀. Ọ̀gá sí ogun ẹ̀. Ìwà kíá ni. Ọmọ. Wẹ́sì ìwà kíá. Bẹ́ẹ̀ni rírí ìbè kíá ẹ̀. Ìyá rí. Ogun ẹ̀. Ọ̀gá sí ogun ẹ̀. Ọ̀gá sí ogun ẹ̀. Ọgbọ́wé èmi ọ̀wé ọ̀hún wọ́n bọ̀wé àná àgbà lọ. Onye mi, ọ ní ajé náà, yá ká yà sí mi ọmọ rẹ̀ ní ara yà pẹ̀kọ́. Yà pẹ̀kọ́ náà, yà pẹ̀kọ́. Jẹ́wọ̀, yà pẹ̀kọ́. Gbọ́dé náà. Agbolagure o, agbolagure o, agbolagure o, agbolagure o, agbolagure o, agbolagure o, agbolagure o. What's no vedere? Oviye, ovia mimi nekere. Ona wa mimi ni me wazo sena. We ye we me. Na afia wa kubie. O ma ekwe yo e. Na se me ekwe yo e. Wa se. Na se me ayo. Ko e. Baba. We are me. Odo ame. Hijo, Odo ame. Ima hia, ma wa ho avanu hu afanye ebe wa de. Hey, eyin. Oh. Baba yon. Ika wa ta. Wa ta. Ita. Ina we nwere ni wa zeno. Gania.
Like kwa merio. O mari mi e. O biari gbe we da se gbe alapo. Baba. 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 Je. Eyan. Baba. Baba. Je. Eyan. Vege te pani venyo. Eyan. Baba. Mama e ma hia ma wa pe. Aba no hu wa va. Emi mama na ma e mi e wo. Je. Emo. Amari no wa giye. Era bi je. Ave mi pe ve nana. Ave mi pe ve na. Ma bia na so ma bia. Ape ma ya bia se. Igba ho. Odo. Amen. Amen. Baba ga ni ha. Ave mi pe ve na. Ni ki ata we won ase ma mi wo wa be le ni. Baba ni mamudia. Iji magi ma hu. Lare. Obo ni magudi. We lare. E ma. We lare. Hey. Oh. Emi no ma be sunu we bo na. Uwagbo e. Tama, oyo. Iwa wina wotese wodo. Jaje mi yama. Iyo yawa ma. Iwa wina o. Eko. No, we no wa go na yaji de. Iwa wina. Omodo gelegi. Iya. Emi ma ko ko du na gbera re. Agbon yo to de. Meno. Meno. Uwagbo e. Betode. One. Ka. Eko. Yo. Awina. Awina. Uwagbo e wa mere yato. Magugwa. Uwagbo e. Yaye mi yama. Au. Mati atapa yi. Uwagbo e. Ute me meri de bana. Yaye mi yama. Iwa ya atapa yi. Ma ataba una tare. Ezokede. Na una tare mi. Claro. Well, do you want that? Well, no kaya. Claro. Ugo adame yo. Boy. Claro. Eyo. Ememe na. Opana! Lare! Yo! Amate mechina. Irame wagiye, iyeme wagiye, nuaya bieme sutoye, agboma gume mi ogogo. Irame wagiye, iyeme wagiye, nuaya bieme sutoye, agboma gume mi ogogo. Irame wagiye, bibieme wagiye, nuaya bieme sutoye. Gbọ́mágùn ẹ̀mí ògógó, gbọ́mágùn ẹ̀mí ògógó, gbọ́mágùn ẹ̀mí ògógó.
Gbọ́mágún ẹ̀mí ò gọ̀gọ̀ gbọ́mágún. I got back on the one we lived up there. Did I really give me that? Who are those being young? I can't give me a response. I ain't bothering me. It's enough movement.
Me más de mi ogogo. Me más de mi ogogo. Bomagu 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 mi ogogo. Agbomagu mi ogogo. Agbomagu mi ogogo. Opa menoro wakota o e ma gbona ki o osegbe no e ma bona ile o Eze no gagboma o elele agu o obele ga fozi gole o eyi naga inya o Ijeki. Ewo. Da baby ko mo ko we. Ogbera leje buto yin mi anu ni la o. Ke ku me o. Ogun me ra je ma te ko lo si ko e. Gbogbo me la o to bu e o do ina ate. Ina ate o na. Ise mana ne àwọn mo kere dori emu we. Yagi wena. Yagi do unzane ke nu jena. Uge wona yeye. Wona gbe. Aba ara dagbo. Ara fi kekeke. Uge gbewe. Owo. Ona ge wori oge. Tu wowo. Uwese. Sopopalo. Not wese me wese. Not wese me wese. Iye megewe. Iga be megewe ne. Uga ere gbe ya. Uga mi o le gbe ya. Cheki. Ese ki apo we. Uwese. E o ni si wona. Dagba o. Se mo ma si. Si wona. Temu ma si. O be ti le mo mi o we wa fo no. Tamoso to. Uwese ga po mo. Ese ki apo mo we ga be se ya megewe. Wow. Egbe yo ko ke na be mi owo e. Uwe yeki, uwese. Dagba. Abuta. Ya tuta. Devi aduta. Nika. Wapa na seti si mami. Uga. Iye no time me na ni. Ehon no we me ba o do. E ma be gede ave ta hia. Emi ka wo hia do si me. Nika wa wo. No mo egbe na wo wa gbo. No we zovejo. Emi no si e me na jo egbe. Zovejo nika o zovejo. Wapa hia seti si me. Zovejo lu ki o pe abo ko ni level na. Ni ambege emi a o bi ho. Emi no si e me na jo egbe. But ayi ni nika o. When you put your city, Monia. Any cow when done. Ehonmwon. And your money here, right? You may have 20. Who but We got me any biaon. We may wear Ehonmwon or my keka. As then one, no, as then. No. Hey, if ye. Asmajina. Uto, irie avirano vire mana, iria virie mumaju. Egnu, yamu, efise. Larry Nitama will do my own. Iya you wear or that for no ruweze or mwekone. No man, no enya.
Ivie, we're ya. We are only coming, man. Era vie, ya ke wu ya makwo. How you make a keve ogeki? I my va beg. How was it? Omao, image to be in Yamia and no soon die, agree no way. Umewe, ikbe no di yoge, iya wulo. Where the joke or where one. You know why be you're busy. Me here no water bar. Or my name where or we mean or my gay as when I are tired. Am I a girl? What's your man? You know what I or my name where in a way must say, oh yeah, what's it going video? You man, we might know who knows any manager. You know, then manager. Yeah, no. Oh, I will not be my advice. Only me. If ye, Ununu Yatani, here. Hey, only many vie. And who ramere will not. Buenefi. Anyway, would that be vie? Keki evive nu go have your government. Ote nothing in Tana. Anyway, ute we me we wagbo no meme ora akoya gwe. O meme nia. We ye biore. U me biore. No e mogu. Bi me sebe bunania. Me gwe nu pa mi sika kwe. Agwe na be tigba mano be yia. Amazi me na azeni ke. Oh, when I know Pamisica, okay, can be a go. Who are ye? You are go, we are Borwe, Uwe, F. Gum. I kick Bamano Niremuna, what we are kick Webay, Eramena, what donna, what wonna. No man, no gene will really open. Everywhere, a condemn here when I'm moving. A concrete do no be money. Wait, see, Bonnie me. Oh, I feel so sad. If you let her know, no, Quebec. Nina go to tie manano. Other not minutes, Anna. If were they are bota would only if we go ever. Wow, for no are you. Akia, and then you're quite in a mamma. Get no here, and no here call Yeke. I done your hammer corner. Gatile. I done you. I'm a done on one and I did go. Mammy. Go. What you can now? Bago teme no bagari e wona boa. E wa wona. Ne. Ele mabuse. O pai wa ke wona. Dave. Rioje. Amarine. Egi anweni ha. Omo ga wono ni ogune. Ha? Aje. Nene. Ya yigo e okoye. Ogoto ni maga aka ni. Orokpeze. Oto. O ma ekeme ya ka ma me ya te ya ka ma adu ta ma ewe go jegbe. Eje. O ma ka we ya ta ma. Iyo sami. Ubere bi ni me na ti wa vie. Iwa vie oki. Eje o. O ma ta ma. O ja o. Me temo tele no bagari e wona wa we ha temo to na ya mugbo. Ko to ko te de no ma se. La ekwe. O ma wo ma ke. O to no wo ma gune. Ha? Abi to hi anwo e wo ya anwo re be ni. Ma me ke ba gbona ma ri ba e. Ma kwi go. Ya to ta gbo. Adamare. O ke te no hiwo. Lawa. Ni ka ma we. O to ni. Imi he to bo ya kian. Ya fie. Lawa ki ja ke mi na mai. Lawa. Ma wa mudia.
O amudia bani jawe ki mi na mai. Na wo be o ma ye ki mo ha moazen this negative afa. O ma bo amudia I ka ma we me o wi ogi no gbo ma de no wi kon wa. Amudia abi gbo wa gbo. Te won na wo atemi na ayi to mo gbo. E do mu wa zan ba na je na. Ọlọ́rọ̀ ẹ wá sọ̀rọ̀ abẹ́ báyìí. Kárẹ̀ pé kó èmi lọ sunu ẹ̀wọ̀n náà. Ọ̀sùnú tamame. Èmi wo wà mí ẹ̀rọ na tamame wí rẹ̀ fẹsẹ̀. Wà gbà lọ. Á tún wà wọn náà. Wàdà wà ẹ̀kú. Come, let him on. Mondia. Where we see we on there we ekeno ko na due iko awa ore ba ni. Wala we ẹ̀kú. Zamare wa. Go na ruwe. Abere ko wa kia. We ma we wa gbo lórí yan mo pa. Le gbe ara pa. O ri fu wa. Eri yan. Ìyẹn we owo keda ọmọ rere ko e dawe e mo mo pe okobo ọmọ wọn ko e la te bo me ma wedo o si me ko e la te bo me boy demu bro da ngari me wo e kan de we na mu ri la kia o be me hin e wo amu ne ko hin na awori e me we na le we ku no oje When I walk in, no, you go. As a no gabo, elele agua. When I go, mana. Warrior, bona. Tu bonu bona. Binu bona rabi me ye no muko ere. Binu mana ra ye we ke ri. O we ri ugbo. Egbe okugwe me de gbe ma be oke me gbe be okugwe ye wuru da egbe oke me egbe oke na no ye awa we bi kenu gbe ri meje ropa o do ale kenu gbe ri jara yo na wa gbo me ye ki na wa gbo me re me awa o be kenu ri we ne kenu gbe ri mo we le mare ma na eno ise imasibo oma mosi iwo ma Laho imaise no wu e do gbe mu wa be ya gbe ra gbiju e laho je mo gbera me bi je me ai gbera bi juwe o wa no gbera bi juwe uda o ma go udan kin wa gbe o ni tama we mu je ipa u ga gbere gbe yin fi o we la wa na ki bi we ina mi o una ale le bi me ku èmi ni awe agba no dere o e una wa zagba ze yin kin ni mi awe ka mu wewe we ke di azin wa kai udan gege ari wa Irane wagiye, iye me wagiye, waya bieme sutoye, akmama gume mi ogogo. Irane wagiye, iye me wagiye, waya
Baba Agbẹ́ o. Baba. Kene ni mune kipele yo file yame. Umata yeme no chie. Baba. Gbe o. Baba. Baba. Aba mo ri han. Iye me no. Agba leju e. Agba leju e. Baba. Baba wa Agbẹ́ o. Baba ra no de omo pia. Won supi wa o. Fala mo ti. Agba leju e. Oma, Mudia, me ya call up with you. Mamma, it's your papa. I love you.
Ehonmwon ọrụwa kwụrụba gwa na mekena dwara to kasima ụgwa Gunwe pero sotogo. Egume onu Ni ọmọ bu mi adiowa. Ọmọ gbara mi je ne. Na we ge ọmọ ni gun dano. O do se ti mo ligi ma wa. La ho ye mele la ho asi libo gunwe o. Ije, ebe nu wo eri. Eri oyi. Iya gwa. Soa. Se wa gbere wa. Eso esi ayi. Legi gbe. Ni ka ma wo. Iga hemero pawu nu e. Ya wo ni aso nu e. Wa awo agba no. Ya o ha kwai. Temi ha ha nu e. Obo kan na. Ei bueno, a me nu ya de kan. He. Aro do no ruwa ho. Será me wa pa ore. Vamos lá. Tu ye miru ya ye opo na. Egbe oko wo na. Egbe ya se ti oko wo na. Kini mo na si bi yo me yin mu si e fi. Le le gbe mu jo mi me gbe ni nu mo na me mu ehin. Egbe ke ti oko wo na. Wa mi e to ari ye bai. Mami. Oye. La o me ni kian te yin awo e. Ruda, eyi me wa fun o. We gwale. Odugbo, odeze o. An emi ya ne mota, e o me fun. We gwale ko tun ya wola. Ija, e o ge na yi ko ti wo lo nu afia uto. What you away from? Mo bi otun eno. Ehonmwon. No. E won wa ta kian we. Mama e ko dan, mama ti dori ade wa no dogwi ma dia. Yan pa ore ikun wa ni. Na ni be ka ma we zebe oda fe no nyawa. Me ke ya diri ere ni an. Du ga kwe no dogwi ma idi awo wa. You know matter. Ana we na gboda na gele tewata. We ku we. Oru warrior we na yare o kan no do di am. Wetin dem gbota ni? Sangin we no. Obi otun eno ni an. Why you brave fire kunu eni? You brave run eni. Ọmọ náà ṣe ti ìrànwọ́ ọ̀nà agbèrè wa ọ̀nà àràwọ̀ ọ̀nà agbèjẹ wa. Àwọn ìgbà ayé afẹ́fẹ́fẹ́ náà tó zọ ọ sí ọjọ́ bí ya sí ọtọ̀ náà wó lọ bú sẹ̀wọ́. Ó núwé náà nú wẹ̀ náà yá tó gùn díà lẹ́sẹ̀ ti gbé. Ọ̀dà ẹ̀yìn ẹsẹ̀ ti gbí mẹ́ òkúta kàkà náà fẹ̀ kiri mẹ̀gbẹ́ gbọ́rí mẹ́rin. Náà ekwe dedere ya nua. Imewe ni mewata zewu nua gbon ruda. Ebe te veri morion veri yo. Uda wokani ti mewa awon ewe azagban zenwi no. O ha emu ime. Wenu ta na ne oni rave ga ati e asasa wonu no migwimu. Ewe kina ne. Ija. Udo to asen yi ni pa wo nu, udo gwale noro wonu. Ede iwa gbe. Ujugbo uyogo we wa tota ye oviaganu we na so tona ne wa begi no su we na ya fe e ile yaga e dokpa ike dokpa odion we wo na rai pagbe nu ogun do tota ipe ko ni la ke wo do udo agba ore wo na ni iya mo azedo mu yo wa o ma oni to a ri ka go do we ro a o eru dunu agbon no
Every morning, very yo. Now, ya sabe me going on. Now, in the head, you that way. Me na be yawo. You now, you now. Who way? Or see na you. Lao, young. You were giving me love. Lao, who fight? They bring my. It's you, buddy. Mama, that means they won't know me. He give me. I'll fear him, maybe. Oh, one body. I never knew that. You know when you get it, you anyway nowhere. I will not see me to a lemon to Jana. Or to Jatoso, no. When I'm in or to Jatoso. He made me a tamawe. He made me a tamawe. He made me a tamawe. He am more. He made me a tamawe. That would have been me. Oh, I'm going to go to no Tana. Men of his Jenna, the judge. I want me a liar, Gawin, cannot the boy did me. What Jamos on to unknown to many other Mamma, you were a panic as a panic at your bed. A panic at your bed. A panic at your bed. Toma. What can I do? Toma. Me no water. One no water would it be? Eh? Me anyway as any omo na go. We dey my go ma dey say toma. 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 Mama. You will never. Ya mu west. Oh no, so man am your don me na ma yere we baba. You will never mu west boy. Mamu me. Toma. Toma. Dile hiwane. Mama. Owa bu won je be na ya kile lo be na. Egbon mu e. Woni megi woni bu mi amu me. Wa gbo yin san. Adomi ka ewe mati. So wan me. Hello. Go.
Warrior. O da dia pa wa no mo ekono. O pe na o ti le ri yen gbe fo. Azen. Wajo. Yeah, not me. Out. Yeah, go some. Toi. Vous allez que non manger. Vous allez quoi ça mais? Hey, mon boîte. On va dire ton riou. Toi. Pour qu'il y a quoi boire. Toi. Ehonmwon. Ehonmwon. Vous m'avez dans le boîte. Ah bien que non gogo. Vous m'avez dans le boîte. Oma. We can't use your money. Ije, the no say na me we. Uno eko we na wari yan making it. Je. Ye yo mo we ki. Ye ki do na emma. Je. Bunwini. Enu na emma. Me gwaze mobo. Ehonmwon azeno. Ya. Me gwaze mobo la ho. La gogo to an. La gogo ri ebe le egbe Ehonmwon. Hein? Ele ke we la wa. Ano akiani nuoyoge o ezenoga kuma o elele agu o wena gboma na nuoyoge o obiye noga kuma o elele agu begbe wena wakiani nuoyoge o ezenoga gboma o elele agua when I go man now no you Agbona we gbegbe o. Wo gbo wa na hina. O ti se egbo ma mi o.
Irame wagiye
iye me buari nu aya bie me sutoi agbon magun me mi ogogo era me buari iye me buari nu aya bie me sutoi agbon magun me mi ogogo era me buari bibie me buari nu aya bie me sutoi agbon magun me mi ogogo Gbamagun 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 mi ogogo Ezenoga gboma o elele agua o obele rafozi gwene o einaga imia o irame buagie iye me buagie nuaya bie me sotoi agboma gume mi ogogo irame buagie bibie me buagie nuaya bie me sotoi Gbamagun mi ogogo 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 e ma gbori e mo ma o e ma gbori e mo ma no eze no ga gbe yo wa o pa me no ro wa kota o we ma gbona ki o se gbe no e ma bona ri lai o eze no ga gboma o elele agua o obele ga fozi gone o e ina ga imia o pano wa kiani Ezenoga kuma o elele agua o when agboma na nu oyoge o obiye noga kuma o elele agobegbe when wakieni nu oyoge o ezenoga kuma o elele agua when agboma na Obiye noga kuma o elele agwe bebe Ewone mo ekenate nige o neni lage o ogizi no we na pege o emagmono o ewo ye o O bora ro meze ni ya fie fo ne. Ai bia ki bia ni ya muri o. A o we so ni afie. Ija be ma ya ga na kota ni. Ni afie si. Ya ai go ve to ajo gba vara gba. A na ya jo. Yo are bele. Asunu bona. Aba ati ne nugbo ni. A o na ya jo Ije baba Fagunme gogo o. Mo bi obi wa ba obi e. Iya. Ba gogo ne. Lari. O we si bo de boto. Ah. A o yan we.
Agbono go. But say we don offer we mi odo. Iye di odo be. No sorry. Uno ko e. Mo ga be ma bi e. Eki ame win na e na hina. Ala mi ewe ofuto iri oka ekodo alo we. E wana e wana bia. Oh. Me na mi e wana do agogo e mo bia. Baba gwa, na le boy e ku. Oga me win na e na ya fe wa hina. Ba de win na ro. E ku saka wo go na. Mai wa go. Baba, tu ama go e gogo. Ja gwa ko mo. Wewo. Aro. Ito ado sili mo gume mo gwa. Ya so na ya ma so. To o lo wo ige hu. Wa ga yan wo so egbe na. Wo bia e mo bia. You was zoo. You know wewo. Ito e ba se no bia. Le me se na bia o. E ba se na go. O na ti ore ba ma bia. Ya ni e no ma. Zoo agogo yo. So ha e we mu we. Ewe mu we, wo bo mo yeki. Ha? Oma. We mo bia na. Wo yo da fun. Bai na mi wo hi ya ku omo na wa. Oga ni na. Na ya wa. Dili tu mo na. We agogo gbo mo wo ni mo bia. Egwe bu odo. Ge na o ka. Ke o kiki. Ebe no adolu gbe ju we na laja wo wa na. Owo yo we ro. Ma ya go egbo mo bo. Wa yi ku wa. Ya ka. Eyan le baba. Ìgbèrò ni Baba, obla to no. Gege la wa be ko mu. Wa. Ko mu. Nene, le ogwi gwa gwa. Bi to agwa, bi lo die le. ẹ wọ bí ẹni tó wọ́n kẹ́nu náà. ẹ sàn kí wẹ́nu. ẹ sàn kí wẹ́nu. ní ẹrú bí mi ò ní bá wí. ebi nugbẹ́ rí èmèmèrè yẹn nugbẹ́. Wa gan ni wa gan wa ta se e guwe gan o we gowe gan itun la la wa le ku emu e gbedu wa ti ye gbe wa ine begbe aye orun ko emi lo si me wu na we be ime ya ene kele ime la we ma we ehun obi omo pia eri yon ya se gbe owo kan ti re keke ro si ye ni kankan ye na we fwa agbon na we gbe o omo mo na da bi eni ma mi tunya ye na wa ho efu omo onye opa we ma Oma la dia ni oma kemo agbon na we gbe o iyari na ri o me gbe ya fu Arowa. Yeah. Yeah. Kai. Sta. Kai. Ye iwe do mama tuwa. Hey! Igo ronu o. Asawese. Je. Ate bi Jesu. Geleno. Eso bia. Ehwe mu eyeye. Gbe mara o Gay. Ibe ni wa se so ya ino ka gbenya we ni. O ha ma mu e, o ni ma gbe ko we. Di, e bo gi mi wo wa. Ya ka ya wu. O ha gbe gbogbo na enwe ya. Ah? E lo bi mo ko wi e. Ju salu wa. Bi ma bi e, aga me kia. Bi ni wa he we na. Why you bully la de wala re? Goje. Efiri adan. Mo to mo kala mi ni fo gbe o. Ezaya. Wa bu mi abe. Mo gbo mo wo. O kala mi ni fo gbe o. Bi Jesu. Agbo ma
Gbé yóò sàtún àmì. Gbé yọ gbé. Láre òwe mi tìrà bí yáwó náà. Wúwi ní tìrọ. Nira mi jẹ́ jíjẹ no ma wa no mo to Dari de un to mo ku en ma ku en ma papa na ye ma ke na je na nya igbere awon lu pe wo re gbe no ari ke ku en yu ni a ku Segbe no e ma bo Now, when we done on the way here, what happened? What is it? Oh, Jack! Thank you. What is that? So when we mark me we okwevanu we wana go say won yin go so woken who has a tik ba ri yan we mark me no give me okay say okwa di no mla bomu pia e o sie ima vivo oma owe na ya efe na tara ni a we yere nani wan so na we yere nani ka o ana wa we fi ogwe gani we we ne ya ekeneme na bi na ari boy to e osifu ekeni ela onagwe ima mi ropa nopa we ma mi ro ise eyo eni opa ya ta ma mi honestly egwadu ekero ni ari we ari ekero ni ari we ari ijaji we onyo ohia sofure yo
You are running a mamma mio in a day. See, this was the food. Oh, Bomokba at ye. Oh, Bomokba at ye. Oh, boy, no. I miss in a gezo. You know, Tana. I mean, an egg fee. There is so gay, honey, my city fear will go away rooted or not. You can say fear anyway. How you walk here? Babana. I think you will turn on there. Iko. Okay, Kewa, Mario, oh, na bono. C'est fou, gars. Yeah. Na viegere mana. Yeah. E de give kesa kwa. Mo we no zegbe akwe. C'est fou. Yo, c'est fou, on est. Il vient. Oui, il vient foné. Il vient là. Là. Nous da me bouwe kwa. Wa e ko e ka mo e we amevia ki aso free ya ina. Wa il vient foné am be ko wa ka ne. Il vient qui on est. Il ka mo no zegbe ge de gbe sa kwa wa ka ma we fi oya we na jina. Yo. Jare de lu be na de. E ma gbori e mo ma o, e ma gbori e mo ma o. O pa me no kwa no o. Eze no ga gbe yo wa o. O pa me no ro wa kota o, e ma Ona kwa gbonu na. Yo yi na me we baby je. Egbe ya wo me gelegele egbe ya wa wo me. E ma gi oni agu me mo bo. Aba si ma ya gi oni elele me ku. Ya demi. Iya jare we egbe na me we ti mu san ku egbe. Iwa bora le je me wa ma se ni na. O ma se. Aiso. Aiso. Uruwe baby. I more manana. Ema we are in the weapon. Irema. Whatever you are doing, we are keeping your marking in the legal limit you are doing. Oga Sege, Obera Gondabo, and Simon. Molelere. Kama esere owe ni ro on seti. Ani esi opa no seti so. E mata no. Kama esere owe egwawe ense. E mata ni mo. Ese egwawe na ne e ba ma mi fu do. Ru don ni owo re ni ya eji e. We otu e me so ru on mari pe ni. That's why we go back easy. Ni age atege mi ro na so fi e so fi ro. Amagun egwa. Domo. Abogen. Ọmọ. Ọba. Ní ká o. Mo fún wa. Ba to le pe le ya mi. Ní ká ma gun egwa mo. Lao. E ma gbori e mo ma o, e ma gbori e mo ma o. O pa me no kwa. Sanu dazi wa litan. Enu wa wo wo emu emu wa lagbera e kure ni eme ye e kore ya fedu ya Tele iro ne we na mi agbo e ayin iro ne se ti agbegbe mewa e ko mi ri am yo fu yin na ofu bana mi ni na furi na bana mi
Ome obiakpa biare wari. Oya we. Iyakwe akanju. Upe ano gbera ekeni gbe mana ga mi. Era me vijemi. Ori ma riba. Upiani ka bodegi. Obono sipe eyin. Maju. Amadu kare. Maju. Bem, oge bami. Igatama wewe. Egbe na ya ma wo mi tibata. Kino nya man pe ma te be sasa le de yo be zejine. Geki. Eki be zejine. Wo wo wa gbo gidi ade oro ma mi fo. Oro ma mi fo. Ebi o pa nya ina ewu. Omo be ko wa be we bi yeye. Bibi ye na wa do de e be na. Eni ka o wa he me joro na. Eni ka wa fi ye kegbe me. Ona mi no ha si eso ni ma wo wa gbo ni ni ata be wo mi me. Ogo mi me ave won nu wa rugwepu. Ave won nu wa rugwepu. Oma rugwepu si o e. Oga yo bo gbewe, oga nya, eri o le ri eku. Yo le ya ri je be de le na. Me lo ya lu le. Je wa gbo e. We mi zigbe, ori to to. We mo to. Egbe ara wa gbo e. Egbe ara e. Emi ri ama mi o ka mo e. Wo Emi tell you to marry to. Ogen we batani ni ka magwa yen na ka magwa yo. Me jaji go me no see e ni ka na enu mo. Eni ka rule. Ya gwa yo. Kwezi gbe. Wo ese gbe. Wo pa hiwe ya woni ye na. Emi ni me igi na ki awu na agajo pe bo. Agajo pe bo yeki. Uge ba me, wo be tonu na. To pe bo na o wi ma me ejo. De kini no nya mama ejo. Ami ka wo ya. E ta be ni o. Ori o pa ka o sedo. Ebe no je na. O teme no dio. O kakabo wa be meti. O duku iga kama. Debe no uge mi ni. O ta fi ma ko mi. Oni be ma me. Be na mi. O wi me iga ki o ma me. O wa bo ke ma lu kan. Oni ama ejo do. Ani emi o pa me seti o. O ga we. Mo me zi egbe ki. Sheki. Zi egbe lu fe ki o lu. Zi egbe. We ama seti to bo we na. Me seti we. Eke na wa jo ni ke na mi to. Be ba no bi abi se. Egwa ni se. Ba no se. Me mi ya no ka o ne ma ni a. We no so ni ya. Egbe ara wa gbo e. To si egbe ji ba mi. Ti egbe eke ma ese. Hey! Ọmọ na mu wo. Ọmọ ewu bere. Omi loko. Ifu ìnínú ọ̀bùn àmì òkú àyà tó. Yo vi loko. Baba me wa nta. Eni ri me agbola ati ra me. Ọwọ́ kẹ́ ọ̀hún. Ìpò sàgbà wúri ìtọ̀. Wẹ̀ ẹ̀ kí wọ́n sẹ́kùn òun fún ẹ̀rìn láyà tó tẹ̀sẹ̀. Wọ́n kí wọ́n fẹ́ sẹ́kùn ìgbẹ̀ ọ̀rí ẹ̀ mú. Baba, where you know? Bí mi dùn mí. Mẹ, ọ yà sí kí ọ̀pá náà bò. Mẹ, ọ mi nọ̀ra wọn. Èlùwà irú òye. Yẹ́ àrí àkọ́nú dí à. Yẹ́ báyìí ni. Sámi ni wọ́n fi àkú ẹ̀. Yẹ́ ọ̀kẹ́ ni wọ́n wá. Àkú ẹ̀. Ìyá yìí wọ́n mi nígbà. Mama. Ekenate nige o neni lage o wogizi no we
buagie nuaya bieme sutoi mama kume mi ogogo irame buagie ieme buagie nuaya bieme sutoi mama kume mi ogogo irame buagie bibieme No there. Ason eya gwalo teme na so pa. Odu e ma ye teme. Ene do bere ewe. Obi yu e. Emi ya. Obi yu e oji. So pa imo ye me boye gbe. Iye no wa mu o no do enu. Iye no dole o wodo yi enu. So pa ora ya gwalo o de owe. Ah! Baba, what's in Waoru wa mi o. Waoru wa mi o. Oh! Wow, di nama ini bagus deh, di lupa nama ini bagus na dena wajaria. Even we viene ropa ewensa, ina ude. Onyeme, iwa o edimi, akabo. Okpo gi orije na ni la wawe. Ima titi ime boy. Agbongi eme. Bana masena o na me. Ye, ukoko oti aka ireti. Mo ti aka we, uma bie mege, emi ono emi afun. Owe ya gwa lo ko wi. Me ma gboko ni ropa. Emi no ku ma ku gbe ne zero do wa me. Eri ma kan ya ro ana mi niwe. Usanu jazi ma biri eni ma. Eri ma kan ya ro ya seji fo. Temi popo no won yi wo. Nene, ite eno tana re mata no. Ori owe ehun yen. Ori owe we na se mi we tana. Tu e ba rizege ni awe ima titi me boy wo wa na ma bi enu e. Ya me ti yari oku le yo je obe. Kuto ti aga vie mo vie nunu gun e wo wa. Ya ki ki ha nene. Ya ki ha e. Iwa gbodan ni we wa tana. Uda even maybe injina gayo ko ni na. Igbere abere oni. Ara to bo mewe obi temi yo. Iya be mu me gbade ni ya lori eke a. Egi mai lori eke wo. Dalo ina e popo no. Guru e soto. Unu na ga yo aga ride. Ibi ro pa de no ma. Ewo sanu dazi no bi magbon. Lugbe wa gina ni edopo wa go jide. De ugbe to gbogbo ni are okigbera we ni ogweta. Bo salobwa. De lugbe kin apadu iwo ma sere we na. Zigbe mo.
Mudia. Kuna we bobo here. What can go to a bobo here? What ya ha? Come here, me do with Bena. No can be oh Dion. Rude on you are. Yes, so Nani, I don't know time I don't know time I'm making I can't I can all the great woman. Nani, didn't we give me a banner? No, you say what am I where I can all the great woman. You pay for good. Hey, I'm okay, me. Ewe kugwa ngwe riri me. Na ko gwa ya riri bia, ma riri bia. O ma se no pio mo no se everywhere. Oh ni atawo na. Ija awe huru kugwege o. Olatago, agago yahi. No ma riri bia ni, ora ke no di great woman. Mo dion evegbe na nuta, oba e bia jegbe na, mo ka bia jegbe na mo tion. Ima wo pa no regbe na no wa evasile. Owo keri me, owo we no ka do adigwe tu oto wi. Edi wa keke. O ka digwe tu o me, da idion ne regbe na idion ne. Idobore de. Ezo no onu si jegbe na, wo asie ne. Ame so do eh. Jamu enu bia no wa. Iga ene we yo e di ni se no we e ba no kon we. Every rek yo e de na. So do eh. O me mu wa gbe. Unyiwe we na. Unyiwe na ki. O ha di ati amata. Unyiwe wa na tan yo ve no. Ila wo da o te no ji. Ke na pa. Omo la ti gwe tu o me wa bege mi ni hia we. Walk by Yari Aromodo Amamimo. Huh? And I'm aware, Egaya, who ya feel with Mammy Mobi. Huh? You can't buy a vivina here. Nigerian, and I might say, what do we make it very well? What do you but I get okay can dress and I know never do well, even the money I gave you one. Huh? Bojaria. Wait a minute. Huh? We don't Tajania. Una vie. U dig be boa. And I don't know where again we yak be boo one. I also do doesn't like it no more. One time I was so. Yawa here na latiri bo. Ekeri ezek ni riari. Bene go yage me be bona. E o si ota genoro me gbe no na me. We get the loni uda wa lelu nu agbon. Oh, I will not real Yagiwe. I will be on Yagiwe. Go pass away, Rebuna. In my animal cabin, Rebuna. Huh? Egger doing near Chimena so. Egger doing in near woman banner. Naka give again. I can't give my canna again. I'm not the way by for the worry. You want to do?
Heu. Edekian saloboa. Udazi noba. Enika o. Yakian we nije na he. Yakian we nije na he. Ima kenigiri ima kenikede. Ota gek boli rank boliri. Ekeniri gala. Ota gie. Egi ya o. Iwe gi iwe. Ba mi ma bie. Enika o. Yakian iki nije na he. Ora pe ni a. Ina me yari okule. Imi agi jere ni. Baba. Udazi no ba. Enika o. Wabumere. Marie kiniri ma kenikede. Igi mo se bevo. Igi mo se bidun. Ba mi ma bie. Ari wa mu esu ime a o. Wi ma bie me keninaze. Baba. Abumere. Ima kenikiri ma kenikede. Wadomu diame. Heu. Heu. Iye bigao. Iye bigao. Omo. Iye me nuka e. Enika o. Iye be wori onwe. Emi nu o oke ibu. Ugu so pa fi ama ye hore. Runda we emi nu gualo oga suobo. So pa izese no kwa ke iro. Uga zo ake mi ewe omona suobo we no ma. Omo ni ya bege wo da o. We ga setion na rio. Baba, emi ke no riri akin. Iga setting. No da, emi no wegbe, e onwe kan hosaga. Ya setting baba. Ogbe ma o gya wa. Omo na mu wowo, o ma wo dere e. Omo na ga isu obone. No nyami e. Oga dolegbe lori e. Enika o. Eri waka e. Baba, iye me no kai. So ma ni me mu view hime. Ni le mu me ni ya gbe. No pe wo ko ni gie me ni ave bege we ye bie. Enika o. Wa hemi no bi waka e. Owe ye mu egbe. Nya ya zese na. Uga ri owa. Uya lumo me mo boiwo. Uye wegele le sesemese. Uya muye eziloko. Ogiason. Emi nu gwalo oga su obo. Yawe no kai. Sokpan fi ma yo kwere. Osi baba. Raboa. Owo. Eva. Eha. Ene. Isen. Ehan. Iyon. Wewe na. Wo se na. Ogbon na nu abie na. Ilele ke ibun. No ki ara lele. Wi gba okote sese mese. Ye la sene baba. Ari yen na awe ba e. Enika!
Kao! Bigba! Oh, so. Ni mi bia bona se bia mu me ni ya be dogun me gogo uno tayo ya ritare we se ni kao we se uloko neza mama we se ogibi ha wana yeti gogo ni agbe ni ga si won ni agbe wa we ni ha wana aye uloko gele taiwe iga bi omo nani ni he ehun oze keke ehun iku ehun egwu ehun yo mo boy egwu ehun yo mo bo iki ami mo na ya gogo o tu ya ni gele na o tu ya ni gele le ro na yen to kun le gogo iri bie le mu megbe omo na agun e dia omo na egwu ehun yo mo bo yeye ehun egwu ehun yo mo bo mo give go na mo give ha wana mo fi ave bie na ave do ate bi je won ni ka wese o uloko wa wese begbe me wa wese uloko na se wa rege kwa modo egwa wiwie o uloko na se gi merege kwa modo egwa wiwie o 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 wa megi divie ni ha emi mo ya gogo ena mi abi ari ugbo emi mo ni ha ma ba ha abi akude mi majo awese o loko wese legbe ne won no bi me je mo mama baba ukina be baso wi me ukina be baso wa me uki omo na be baso wa me baba wa wese o otebe wa to ina gbon ama we gbe o ajo pa wo dino den o eva dino den we o kan we gbe ni a o abie mi omo mi eyi bi egbon wa ga de o ọba atọpẹ ise ewe uzaniro binanyo meje na tene wewe opo o ka bie ko pe opo ma bie ne o pe abi owe wo ma bie o wo bia o danyo wa danyo na ni aya gbe o ya ijaba wa u re okay we gbegbe na okay so abo ya we no more re ajagbo
Hey. Ora sege no saka ego ya bia. Omoni am. We kege ademo kauna kinna. Mama ni yari. Yeah. Pana mananya. Me maybe na ya bia ona me na. Oga Tomato boy la bien. Daniel. Te wo pa ma we se ti ja. Dane, o sege ma ya da. Sigo. Yewe. Ide. Me ma kam we banu we busy gbe o han abie. Una reti bata. Amoko nu bie na e okun abie ba, e okun ayi ba. Awo mo na na ike we ahun. No ya bi omoko na, ekunu ya bi omoko na, o are ya bi omo bia o. Domo no magu ye kuku. Domo no magu ye wori. Domo agbe ni gbe ya gbe. Agbe ni gbe ya gbe. Agbe ni ya gbe. Ọmọ náà pé mo jà. Ọmọ náà magu ye wori. Ọmọ náà magu ye pa re. Ọmọ náà jo ki e be gwa dana mo te mi yo we. Ọmọ náà mi mi. No more. Bueno. Papa. Akienaya. Egbeme eya waje. Sudame emi yana wasunu. Mi o balo nije mela. Nda bueno. Baba, listen. Oh, I'm gonna say brother. I'm setting it for now. Oh, Bobo Bunu. Baba. Me. Oh, I say can't panobu. Mana mi no rawan. Obo. No gi se gbe ran veri ni egile wo. Bi ku pa ni lo. Obi kefe yi. Oh. Vajiri, awi mina, pero mai pebira. Kuyuluku. Egesele o. Uyari danyo. Akewe o. Kuyuluku. Awanyame no bun. Ya watilega. Ya soneme. Ya wo biloko. Biloko we. Owe ge sena we ni ade. Agwa. Ni gawa. Ni ko ni ni. Johamu. Jadi ni kanisa mo we bebe ni. Yo yi na. Tudo mina mo dan na obi. E ami na ni ri edu kai. Ma. Johamu. Una que no vie. Una que no vie. Una que no vie. Ujerea.
If no wigbe, nothing. Banking a sobo you gay. I'm a tagbe. I know again. Oh, Alubua. Ọ̀nà rí màá wẹ tó ló kọ́ àwọn ìgbèdò rí èmi lórí ọmọ lórí èmi náà. Ọ̀gá ọ̀tá máa ń ní òfòlẹ́sọ̀ dédúárí gbé máa ń wẹ ìyá ọ̀sẹ́gẹ́ ní nìkan ló yà ní ọmọ mi rí èmi. Àwọ̀ à ẹ̀sùn nù ọmọ bí ayé àìvá. Ọmọ bí ayé àìvá. Ọ̀rọ̀ lórí èmi lọ́sà ló bu ayé mẹ́rin. Ọ̀hún yàrá tó ní èrè rí. Ẹ̀sùn nù ó dára sí ní èkó ẹ̀yìn nù. Kiri wẹ́ ẹ̀sùn nù. Ẹ̀sùn nù yéyé. Ọ̀rọ̀ ni mi rọ̀rọ̀ ni agbọ̀n rẹ̀ ní gún mi rọ̀rọ̀ ni. Ó pé agún mi rọ̀rọ̀ kò gún mi rọ̀rọ̀. Ìyẹn bí sódẹ̀ máa mi náà ní àwẹ̀ ẹ̀rẹ̀ sẹ́ni ní àádọ́ yàrá yìí. Orí tó wá rí gbé mẹ́mẹ́ wẹ́rẹ̀ sẹ́ni ní àádọ́ yàrá yìí. Àwọ̀ àìmọ̀ràn tó àwẹ̀ náà ra ẹ̀. Àwọ̀ ìyẹn bí sódẹ̀ máa mi náà ní àwẹ̀ ọmọ nìyẹn bí ẹni mẹ́ ní àádọ́ mi mẹ́ẹ̀ àwẹ̀ mẹ́gbẹ̀ẹ́ rẹ̀ yọ. Bana mẹ́gbẹ̀ẹ́ rẹ̀ yọ. Sẹ́yà. Ọ̀bọ̀nà nìkan máa ní ó ní yàrá àmọ̀dà fún mi. Wégi nọ sọnù. Èmi ní wú. Ìmọ̀ táma ẹ̀. Àràbì ní ẹ̀nì àwẹ̀ ọ̀dọ́ rí wẹ́rẹ́ gbèrè lórí ẹ̀mẹ̀. Yàtọ̀ ìfihàn ẹ̀ yàtọ̀ yàtọ̀ ẹ̀. Ẹ̀sùn nù. Ọ̀dà ìyẹn rẹ̀ àwọ̀. Ìyẹn rẹ̀ àwọ̀. Ìyẹn rẹ̀ àwọ̀. Ọ̀dà àìpọ́n yẹn náà wẹ̀rù wa. Ọ̀rí ẹ̀mẹ̀nẹ̀ ẹ̀mẹ̀sì wèrè gbèdò mìíràn ajárajà mẹ́ àmì ẹ̀mìíràn àwọ̀ ìyẹn mi àwọ̀. Owó là ọ́. Olóko ní ẹsẹ̀ rédíò lẹ́gẹ̀ẹ́ àṣẹ yàdórí ẹ̀ náà rí yẹn. Èmi ọ̀ka ẹ̀ bàbá Yahoo rẹ̀ náà ká ẹ̀. Yahoo ọ̀yọ́mọ rẹ̀ náà ká ẹ̀. Bàbá ìmọ̀ ọ̀nà mi ẹ̀ lẹ̀ Mauna miele biaga ikia ni baba oya me buwe ate papa nuri yobo me agbongi papa eyin ni ige koi we ni iyamo baba èmi aro nu awu wese baba wese baba wese so kwa okeke o abege o okeke ujerea ilele narienu we gbomo ni ilele epa no si e no mana e opia baba mi bi aje baba o pe ase ke no je ki ari o be ne kan ya tu ki o me o pe ni ki wu igba ye kedere ate baba o wi ni ege o pe ye ke dori ani no baba ani no yoku o iye ke na ne pe yin ko pito yin baba ta fi medomo idigwe agbene o ma adogbanoro wega seti wodo ya eni no yokwa ohia ya zesina no nya moga seti mo adigo ma yo bia wagbo wagbo
Iwe de gbe no we ga me ti gele we na inu ha kana mwe Efia ma o. Ọmọ pe pàtàkì meji. Ọmọ pe yin na. Mo bere we me. Efia ma. We na me we o wa dejo ina taji. Ewe efia ma na. Iwe na me no. So po. We nu ga o. Akabo. How did I very high? Eri ono na. I'm going to go now. Me when my way now. Iwe na no. Tuwe ya mwela dia. Iwe na me no. Iwe na me no. So kwa. Edi ya kwa. Ọmọ ẹjọ́. So kwa. Venu kai uwe video o. Ya we video ni ha. Ọmọ ki ọmọ pe pàtàkì eki. Ya we video, o se ni kana we video. So ma we do ha mo mo ge o. You forget about it. Amanyegi. Yeah. Wa gbogbo we o ma te beje na ya tele nu asa o. Nona emoku na ya tele nu asa so ko ni na mojo nwewe ela me la kuna mokia mo onya ni ya iko yoto nya ya gbe la tele ni foni ya wa ya ngawe ni gbe la me na ko kigo yoto ya wa so to ne asoto No se me na be go ni we. No me ke na be ye ko ni me we se be ni ka ya ge we. E mo go no gbogbo me wa ne si awe ne awu we ni ka we akia me we ne wa we ni we gbe wa ba wa mo na me o. Você tem mulher yara. Wa boy. O ma pon so lo bo we. Ọmọ na me ra. Emo. Ta yi fi mu boy. E bon lo wa kan sun e. Me wo be fune. Tu we kan sun e. E ban e a kan sun mu na. Baba. Tenaga imu mo bo zo. Na mi ewe. Ofure do are me na. Otanu no ote mata no. Otanu gba no. So gbo we igwe we wo we opa ayun se fa. Opa ayun se fa. Wa fa se ti alagbo. Ya you want it. We so for me wa mi da o. Me no ma. Ni tama we. Ni bu ode. O ga mi ro mo na. Wa gbo. O ya boy. O mana ya boy no na kizani. Ese bi fo aure. O ga ya boy. E me no we pa no ha. Ọmọ baba we se. E mo gapa. Waiwe babenu waune
wá gbẹgbẹ wá máa ṣe nínú ẹgbẹ mẹ iṣẹ tí o mú náà máa wé mi rọpa mú náà rí ara gbọ bá ààrẹ méjì náà mọ náà iṣẹ tí yọmọ náà fi ìlòkù ọ̀rá sẹ́rẹ̀ wá bí ọ̀rẹ́ yàtọ̀ wọn ìlòkù wẹ́sẹ̀ tí yìí. Udamemi yana suna. Udamemi yana suna. Udamona. Udamemi yana suna. Seti muna suna. No. No. Yomuna fiwa. No. Mama. Mama juka ebe. Mama. Yado skowa. Era Nigerian family. We went to London. Utona. Amasị fikpo nara gani. Amasị ya gie ma wọn ke kpari agwa o. Mana alilo ma khian o deti lele ra me do gege ni na. Ya kinola. Mama. Dobore de. Ino wa se na ya. Ya tie o yo teme. No do mu no ya kokomo no bia. Me yubo pa le khian ti aje. No da deri mo wa beje gbe yi bana. Ana mi ewe me rire ni. Ọtí mẹ́nà jọ máa ṣe ti gbárò mọ̀ ní mẹ́bíẹ́ gbárò wọ̀hánrẹ́. Ìyá rẹ̀ mọ̀ òòyọ́. Bí ni mi kẹ́rì ọwọ́ ẹ̀yìn àrẹ̀ àmọ́ òòyọ́ wẹ̀ mí lọ yé ni. Ìyá rẹ̀ àmọ́ òòyọ́. Ọtí ọrẹ́ ìmẹ̀ ìdò fíè ni mẹ́ igúgé ayé náà. Ìyá wọn mú ní òòyọ́ ẹ̀nà òòyọ́ ẹ̀rọ ayakọ̀kọ̀ mọ̀ náà bíẹ́. Àwọn ni ó pa ẹ̀mẹ̀ ìṣẹ̀tì rẹ̀ àrẹ̀ iye nẹ́gbẹ̀rí ni. Eré ìyá. Salobo abin ri yayi. So wa go kan gwan. Go kan gwan. Da na ma wa ya wi yo. Yo ya yo kono ma
Name. No what? Wakumeko. Name. They are not there. Gepegwa, what na gumego. Na wa ye kere ya de. O wa gbo yo boy ya si. Well, bossy. Bebe. Ma do pe bo. Ma do pe bo. Boka. O wa gbo. Ọmọ ko le ọmọ. O kiri ma ti do. Okay. Ye. Name. Agbeni. Amo. Na gbe ya se. No gbe agbise. Ije. Awu. Name. Oh, where to wa gbo ọmọ yàrá. Where to wa gbo ọmọ. Ọmọ yàrá. We baba ibe ọmọ ọlọ́jà fi mama mi e shi. Èmi e mu wa gbo ga fo. Ọ̀nà pa. Ọ̀nà pa no. Mudame ya na suno. Na gbegbe wa ma se. Ma se. Na me buariye. Iye me buariye. Waya bien me soto e. Me ma se de mi ogogo. Na me buariye. Iye buariye. Waya bien me soto e. Me ma se de mi ogogo. Me ma se de mi ogogo. Agora mago é meu gogo. Eu
Bena te.